gbogbo ẹ̀yin èèyàn pátá èyí tí mo tún fẹ́ gbìyànjú tí mo fẹ́ sọ yìí òun ni mo lè pè ní ẹ̀rí máa jẹ́ mi nìṣó. ẹ̀rí máa jẹ́ mi nìṣó òun nìyí tí mo fẹ́ sọ fún wa yìí, tí gbogbo wa tá a tún fẹ́ gbọ́ lénìí, tí gbogbo wa tá a tún fẹ́ wò nípa èyí tó ń jà ràn yìí nílẹ̀ lọ́wọ́ tí ò tí ì kúrò ńlẹ̀ láàrin àwọn orí adé wa, pàápàá jùlọ kábíyèsí Aláké tilẹ̀ Ẹ̀gbá àti ọba Láńlẹ́gẹ́ tó jẹ́ Olota. Léyìí tó ń jà ràn yìí, ẹ̀rí máa jẹ́ mi nìṣó. Kí ló fà á tí mo fi sọ bẹ́ẹ̀? Ọmọ Àwórì ti sọ̀rọ̀ o. Ọmọ Àwórì kan ti sọ̀rọ̀, ó dẹ̀ tún ti ṣàlàyé, ó sọ àwọn nǹkan kan tó dẹ̀ tabá kábíyèsí Olota, ó sọ àwọn nǹkan kan tó tabá kábíyèsí Aláké tilẹ̀ Ẹ̀gbá. Obìnrin lọmọ Àwórì tó sọ̀rọ̀ yìí o, tó dẹ̀ sọ gbangba gbangba, tó yàtọ̀ sí pé ká pé àmọ́ nǹkan kan. Ẹ mọ̀ pé mo pé àrọ́bá fúnra ara ẹ̀, ẹ̀yin bàbá wa náà lẹ sọ bẹ́ẹ̀ wípé àrọ́bá fúnra ẹ̀ ní bàbá ìtàn. Ọmọ Àwórì yìí òun gan náà ló tún wá tún jẹ́ káwọ èèyàn ká tún wá mọ̀, ǹjẹ́ òótọ́ ni àbí àhesọ ọ̀rọ̀ ni? Ẹni yìí sọ̀rọ̀ tìkanra bó ṣe ń dùn ún ló ṣe ń sọ̀rọ̀. Ó sọ èyí tó ta bá bàbá wa kábíyèsí Aláké tilẹ̀ Ẹ̀gbá, ó sọ èyí tó ta bá kábíyèsí tó jẹ́ ọba Láńlẹ́gẹ́, kábíyèsí Olota, ó sọ ń pa wọn o. Adéọlá Mákindé àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti wà lójú òpó yìí, lójú òpó Skelede ọmọ Perry, ẹ máa bá mi share, ẹ bá mi comment fún àǹfààní àwọn tó jẹ́ wípé àwọn náà tún fẹ́ mọ̀ nípa ẹ̀. Gbogbo wa máa gbọ́ nǹkan tí obìnrin yìí tó sọ. Ó wá sọ àwọn ọ̀rọ̀ tó kì síbẹ̀ tìkanra. Ó sọ bá ẹnìkan tó ní kò ṣe ń ṣẹlẹ̀, ó ṣe jẹ́yìn nìkan, ó ṣe jẹ́yìn náà ni. Bẹ́ẹ̀ rèé, nígbà tó ṣẹlẹ̀ tán wọn ò dárúkọ ti yín o. Gbogbo àwọn Àwórì, gbogbo àwọn ló rá lára. Bẹ́ẹ̀ ló sọ ti bàbá wa kábíyèsí Aláké tilẹ̀ Ẹ̀gbá. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ṣe ni pé mo fẹ́ ká gbọ́ látẹnu ẹ̀. Ṣé mọ̀ pé kò sí bá a bá ṣe ń rí olóòótọ́ tó máa jẹ́ ká tún mọ̀ nípa ẹ̀, tó jẹ́ ọmọ Àwórì tàbí ọmọ Ẹ̀gbá tí wọ́n mọ ìtàn. Bọ́ bá ṣe ń jáde la máa rí àwọn oní àrọ̀dàrọ̀dà, ṣùgbọ́n eléyìí yàtọ̀ sí àrọ̀dàrọ̀dà. Àwọn ẹ̀rí máa jẹ́ mi nìṣó. Lára ẹ̀ ní èyí tí mo fẹ́ jẹ́ kẹ́ ẹ gbọ́ yìí. Ẹ má gbàgbé pé mo sọ wípé ètò yìí ò sí láti tàbùkù àwọn orí adé wa. Rárá o, ètò yìí kìí ṣe láti tàbùkù orí adé kankan o. Samson Pópóọlá, ẹ bá mi pín, ẹ bá mi share ẹ̀. Ras Allen Akínfẹ́wá, ẹ bá mi share, ẹ bá mi share ẹ̀. Ẹ bá mi like, ẹ bá mi comment náà síbẹ̀. Ètò yìí ò ṣe láti tàbùkù fún orí adé kankan rárá. Torí pé ọmọ kóòtù òjire tó bọ̀wọ̀ fún àṣà àti ṣe àti àwọn bàbá wa tó jẹ́ àwọn orí adé, kábíyèsí fún gbogbo orí adé nílẹ̀ kóòtù òjire. Gbogbo ẹ̀yin ládéládé pátápátá, kábíyèsí fún gbogbo ọba aládé. Gbogbo àwọn ọba wa nípínlẹ̀ Ògùn, kábíyèsí fún gbogbo ẹ̀yin ọba wa. Mo ṣe kára ó lè fún gbogbo ẹ̀yin baálẹ̀ lórí ti èyí tó ń ṣẹlẹ̀ ní Kájọlà Ìbòòrò. Òun náà la fẹ́ gbọ́ lónìí, tó túmọ̀ sí pé àwa mọ ìdí tó fi ń ṣẹlẹ̀ gan. Tá a bá gbọ́, àmọ́ ìdí tó fi ń ṣẹlẹ̀. Ẹ ṣá farabalẹ̀, ó yá ẹjẹ́ àjọ gbélé yìí, ẹjẹ́ àgbìyànjú ká gbọ́ eléyìí. Ọmọ Sábìtù Ajílàrán Bátùlà ẹran òjèwé olóbùtú jẹ láti ṣeré ọlọ́fin múlẹ̀.
èmi lọ mi orin wọ ọ̀pá ẹgbẹ̀rún àjẹ́. Oṣù Akẹsàn ni mí ọmọ agbẹ̀bí òmùwẹ̀ ọmọ agbẹ̀bí ayé tán tó tún lọ gbẹ̀bí ọ̀run. Àkíyèsí pàtàkì ni mo mú wá o. Nítorí wọ́n ní tí ojú bá ń ṣe pin tá a bá yọ ká fi hàn ojú. Ojú ò ní mọ̀ pé ohun tóun ń ṣe ò dáa. Ojú dẹ̀ máa ń mọ̀ pé nǹkan tóun ń ṣe ò dáa ń gbà mí nítorí pé nígbà tó bá lẹ́bọ̀. Ẹni tó dẹ̀ burú mọ̀, ẹni tó máa sọ fún ló ń wá. Wọ́n lè sọ pé ó sọ̀rọ̀ kan báyìí ó ní pé àpò tó máa gbòòrò kíní kún òfúra gan. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tí Ògùn state, torí àwa ìṣẹ̀rẹ̀ ọlọ́fin náà babalá Àwórì Ògùn state ni wọ́n pín wá sí. Bó tilẹ̀ jẹ́ pé bàbá kábíyèsí Olota Alake wọ́n claim pé àwọn ju gbogbo èèyàn lọ. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, nítorí olódù ọmọ àrè, mo fẹ́ bẹ̀ yín ni kábíyèsí Olota ọba Kabiru Alake, mo fẹ́ bẹ̀ yín ni, orúkọ là á pọ̀ bá aládé o. Ṣé nǹkan tẹ́yìn dẹ̀ ń ṣe ìṣẹ̀dẹ̀rò kó bójú mu? Torí tá a bá perí ajá a máa perí ìkòkò tá a máa fi ṣe o. A máa perí ìkòkò tá a fi ṣe tó ṣe bí òwe gbogbo ẹ̀yin bàbá mi. Èmi ò ní bá yín pẹ̀lú ọ̀bọ jáwùrà o. Torí kò sí nǹkan téèyàn ń jẹ tí kì í tán àfọlá Ọlọ́run. Kò dé sẹ́ni tọ́lọ́run ọba ò ṣe fún àfẹ́ dojú kòkòrò bá fẹ́ pa tiẹ̀ jẹ́ nìkan lóko. Nígbà tí ọba nígbà tí bàbá mi, bàbá wa kábíyèsí Alake of Egbaland, tí wọ́n lọ fi èèyàn jọ oyè baálẹ̀ níbi tí wọ́n lẹ́tọ̀ọ́ sí lọ́nà Owódé lọ́hùn. Tí ṣé ẹ gbọ́ nǹkan tí ẹni yẹn sọ ṣá? Ṣé ẹ gbọ́ nǹkan tẹ́ni yẹn sọ? Ẹ máa tẹ̀lé ètò yìí, ẹ jẹ́ á tẹ̀lé dáadáa. Ó sọ nǹkan kan bẹ̀, ẹni tá à ń rí yìí, tá à ń wò yìí, ọmọ Àwórì ni. Kì í ṣọmọ Yewa, kì í dẹ́ ṣọmọ Ẹ̀gbá, Àwórì ni. Ó ní nígbà tí bàbá wa Alake bó tún ṣe pè nìyẹn, nígbà tí wọ́n lọ fi baálẹ̀ jẹ níbi tí wọ́n lẹ́tọ̀ọ́ sí. Ẹ̀dẹ̀gbọ́ ó sọ nǹkan kan bẹ̀rẹ̀, ó ní òun ò ní pẹ̀lú ọ̀bọ jáwùrà. Àwọn wo ni ọ̀bọ tí wọ́n ń jáwùrà? Èmi ò ní pẹ̀lú ọ̀bọ jáwùrà, tó túmọ̀ sí pé àwọn kan wà ń pamọ́ tó jẹ́ àwọn ọmọ Àwórì tó jẹ́ wípé wọn ò fẹ́ gbà pé ilẹ̀ àwọn kọ́ òun níbi tá à ń sọ yìí. Èdè nìyẹn tóbìnrin yìí fi sọ bẹ́ẹ̀ pé èmi ò ní pẹ̀lú àwọn ọ̀bọ jáwùrà. Ẹ mọ̀ pé mo sọ wípé a máa rí àwọn tó jẹ́ pé wọ́n á jáde, wọ́n á sọ èyí tó jẹ́ òkodoro ọ̀rọ̀. Ẹ jẹ́ á tún tẹ̀síwájú, mo tún fi àtúgbọ̀ síwájú sí i, ẹ jẹ́ á tẹ̀wájú. táwọn náà tún dìde, tán dìde, tán náà náà tún lọ fẹ́ fìyàn jẹ baálẹ̀ sí the same place. Ẹ wá wo ìtìjú, ẹ wá wo ìtìjú, ẹ wá wo èébú, ẹ wá wo òkò, ẹ wá wo bọ́n ṣe húù, ilẹ̀ Àwórì òde bí, ilẹ̀ Àwórì òde bí, Ẹ̀gbádò làwọn.
nǹkan tó ti ní lójú jolè lọ́wọ́ o nítorí ìgbà tí wọ́n máa sọ ọ́ sí wọ́n sọ pé ilé ọba Alálẹ́gẹ́ ò débi ilé Àwórì ni wọ́n pè Àwórì ni wọ́n fi gbogbo ẹ̀ gbé ẹ̀ẹ́dẹ̀jọ́ torí Ọlọ́run ṣé ẹ tún fẹ́ kí ogun Ẹ̀gbá àti Àwórì kò tún bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan sí ni torí ìtàn sì wà lẹ̀ o ìtàn àná ò tí. ṣé ẹ gbọ́ nǹkan tẹ́niyẹn sọ ó sọ fún ọba Alálẹ́gẹ́ pé ẹ̀ẹ́dẹ̀jọ́ nítorí Ọlọ́run ṣé ẹ tún fẹ́ kí ogun Ẹ̀gbá àti Àwórì kó tún bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan sí ni ó wá nítorí pé ìtàn sì wà ńlẹ̀ ìtàn sì wà ńlẹ̀ ìtàn èwo nìyí tó tún sì wà nílẹ̀ tí ò tí ì kúrò tó túmọ̀ sí pé bí ká pé kò ṣe ń ṣẹlẹ̀ tí kábíyèsí Olota tí wọ́n ń dárú eléyìí sílẹ̀ ẹ jẹ́ á gbọ́ láti ẹnu ẹni tó jẹ́ ọmọ Àwórì gangan ẹ jẹ́ á gbọ́ torí pé àwa fúnra wa kọ́ la sọ ẹ gbọ́ láti ẹnu ẹ̀. èmi lẹ́yìn tún gbọ́wọ́ ẹ̀ lókè yìí o kí ló dé pàápàá kí ló dé ẹni tí nǹkan tó ní ò bá ti tẹ́ lọ́rùn tó bá ti lọ́ tójú bọlé ẹran núrù nǹkan tó yẹ kójú ẹ̀ rí náà lójú yín rí yẹn. ta ni nǹkan tó ní tí ò tẹ́ lọ́rùn ẹ gbọ́ ó ní kí ló dé pàápàá ẹni tí nǹkan tó ní tí ò bá ti tẹ́ lọ́rùn tó ti lọ́ tójú bọlé ẹran núrù ó ní nǹkan tó yẹ kójú rí náà lẹ́rí yẹn ọmọ Àwórì lẹni tó ń sọ̀rọ̀ yìí ẹ jẹ́ á gbọ́ síwájú. ẹ kó àwọn ọlọ́pàá sẹ́yìn lọ sílùú onílùú pé tipátìkú kẹ gbọ́dọ̀ fìyàn jọba síbẹ̀ kí ló dé ẹ gbọ́dọ̀ fìyàn jẹ baálẹ̀ síbẹ̀ ṣé torí owó yìí náà ṣá tó yẹ kó gbogbo ẹsẹ̀ mẹ́fà ni. anyway tí wọ́n ṣe máa ń sọ wọ́n ní tọ́lọ́run bá fẹ́ parí iṣẹ́ èèyàn láyé àkọ́kọ́ gbà wá lọ́wọ́ ẹ̀. bàbá Olota ẹ rántí wípé Àwórì tí wọ́n fi ń pè yí gbogbo wa ni wọ́n ń kó papọ̀ gbogbo wa ni kọ́ ń kó papọ̀ èyí tẹ́ ìṣìdásílẹ̀ ní tèlè ló ṣì wà bẹ́ẹ̀ yìí o tí wọ́n forí gbárí káàkiri o. mo rò pa túdì yẹn mú ó ní gbogbo àwọn Àwórì ni wọ́n ń kó papọ̀ ó wá sọ fún kábíyèsí pé èyí tí kábíyèsí sì dá sílẹ̀ ní ìtèlé ó sì wà ń bẹ̀ ẹjá tẹ̀síwájú ẹ̀. hábà tó bá yẹ pé rán ni mo pa ẹ wo fídíò yìí. èyí ni ọjọ́ 21 oṣù kẹwàá ọdún 2024 èmi ni mo máa wá ẹ̀yin ni mo máa bá ṣùgbọ́n nǹkan tó tiri lójú jolè lọ ó wà. bàbá ẹ tọwọ́ ọmọ yín baṣọ tó bá ń pèèyàn ní olè kò kí gbọ́ mẹ́ran jó ló tó ṣe bí òwe o torí nígbà tí wọ́n pariwo ń sìn ilẹ̀ Àwórì ò débí ilẹ̀ Àwórì ò débí Ẹ̀gbádò làwọn ni wọ́n sọ wọ́n sọ pé ilẹ̀ ọba Alálẹ́gẹ́ ò débẹ̀ wọ́n sọ pé Alálẹ́gẹ́ wọ́n sọ pé Kàbírù Olota Alálẹ́gẹ́ kò débẹ̀ Àwórì ni wọ́n pè gbogbo wa pátápátá ni wọ́n kó papọ̀. Rubbish, nonsense. ẹ gbọ́ nǹkan tí obìnrin yẹn sọ ṣé ẹ gbọ́ ohun tí obìnrin yẹn sọ fídíò tó wá play yẹn òun rí ẹ gbọ́ díwájú díẹ̀. yes ẹ jẹ́ káwa wá gbìyànjú káwa mú àwọn nǹkan kan káwa fi yé wa ká gbé yẹ̀wò ẹni tó sọ̀rọ̀ ẹni tá a gbóhùn ẹ̀ yẹn obìnrin ni ọmọ Àwórì ni kì í ṣọmọ Ẹ̀gbá kì í dẹ̀ ṣọmọ Ẹ̀gbádò àmọ́ níbẹ̀ ó jẹ́ ká mọ̀ pé
ibi tí wọ́n ti yẹ̀yẹ́ kábíyèsí Olota ọba Alake ó jẹ́ mọ̀ pé kì í ṣe ilẹ̀ Àwórì. Ó ní kì í ṣe ilẹ̀ Àwórì. Ó jẹ́ ká mọ̀ pé ibi tí kábíyèsí Alake tí wọ́n lẹ́tọ̀ọ́ sí ni kábíyèsí ti fi baálẹ̀ jẹ. Ìyẹn ní Kájọlà Ìbòrò. Gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ mi, ẹ máa bá mi share. Ambassador Lawal Ọlálékan Saheed ọ̀rẹ́ mi, bá mi share. Àyànlẹ́yẹ Wàlíù Adébáyọ̀ Kazeem Dúrówojú Alhaji Sulaiman Kazeem ẹ náà gbogbo wa pátápátá ẹjẹ́ pín ẹjẹ́ share. Ọmọ Àwórì lẹ́ni yìí tó sọ̀rọ̀ tá a gbọ́ nǹkan tó sọ yìí. Ẹ wá wo nǹkan tó fi kẹ́yìn ẹ̀. Ó ní what a shame. Tó túmọ̀ sí pé ó dùn pé ọba tó jẹ́ ọba Àwórì a ṣe máa wá múrú eléyìí, a máa dánrú eléyìí wò. Ọba tá a mọ̀ ní ọba Àwórì a ṣe máa ṣe irú eléyìí. Òun ló mú tó fi dùn ẹni tó jẹ́ ọmọ Àwórì. Ó dẹ̀ sọ ń bẹ̀ pé kì í ṣe ilẹ̀ Àwórì. Bẹ́ẹ̀ kẹ̀ àwọn kan jáde tí wọ́n sọ wípé bákan, ṣùgbọ́n ṣé rí ihun tí mo fẹ́ mọ̀ rí fọ́nrán kan ìkan tún máa tún jáde tí mo máa tún gbé jáde. Àwọn fúnra ara wọn náà ni wọ́n sọ. Ehun tèmi wá ń gbìyànjú àti rímbì ni pé ìṣe ló ń dàbí pé bàbá wa kábíyèsí Alake tilẹ̀ gbà. Àwọn gan ni bàbá wa Olota ìyẹn ọba Alake ni wọ́n ń bájà. Torí pé àwọn ẹ̀rí máa jẹ́ mi nìṣó ti wà. Gbogbo yìí tá à ń tì síta yìí náà gẹ́gẹ́ bí onílàákàyè ó ti yé wa pé ẹ̀rí máa jẹ́ mi nìṣó ni. Bàbá wa tó jẹ́ kábíyèsí Alake tilẹ̀ gbà. Àwọn ni bàbá wa kábíyèsí Olota ìyẹn ọba Alake ni wọ́n ń dojú ìjà kọ. Torí pé àwọn tí kábíyèsí Alake tí wọ́n fi jẹ baálẹ̀ sórí ilẹ̀ tó jẹ́ ti Ẹ̀gbá àbí ti Yewa ti Ẹ̀gbádò. Àwọn nǹkan òun náà ló dàbí pé kábíyèsí Olota ló dàbí pé wọ́n wò pé rárá o, ẹ jẹ́ bojú Alake jẹ́. Ẹ jẹ́ kí n bojú Alake jẹ́. Ẹ wá wò kábíyèsí Olota fúnra wọn. Abẹ́ bàbá Alake ni wọ́n wà. Abẹ́ kábíyèsí Alake òun làwọn fúnra ara wọn wà. Ẹ jẹ́ máa fi làákàyè ká máa fi tú. Àwọn èyí tó sì wà ńlẹ̀ bẹ́ẹ̀ sì rèé tó bá jẹ́ àwọn olóṣèlú wa ni a máa bú wọn. Ẹ wo ẹ̀yin tẹ́ ẹ ní ìjọba bẹ́ẹ̀ ṣe ń ṣèjọba. Àwọn ọba wa láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ àwọn ọba wa ló ní ìjọba. Ìjọ àwọn ọba òun ló di ìjọba tí àwọn olóṣèlú tí wọ́n ń lò. Ẹ̀yin tẹ́ ẹ ní ìjọba tó túmọ̀ sí pé àwọn nǹkan kan tó yẹ kí a ṣe àtúnṣe sí àṣàtúnṣe sí tipẹ́tipẹ́ òun ló fà á. Ṣé wá rí ibi tá à ń sọ yìí Kájọlà Ìbòrò kò ń ṣẹlẹ̀ Àwórì o rárá. Gbogbo ẹnu ni mo lè fi sọ gbangba yàgbàyà. A tún sì máa gbọ́ wúrinwúrin. Ẹ ṣá máa tẹ̀lé mi lójú òpó yìí, ojú òpó Skeledi ọmọ Perry. Ibi ò kí ń ṣẹlẹ̀ Àwórì. Lóòótọ́ Adó-Odò Ọ̀tà local government ni wọ́n kabẹ̀ sí. Ṣé ẹ mọ̀ pé mo sọ wípé lára àwọn extension àwọn kábíyèsí wa òun ni extension àwọn Oríadé tó wà nílùú Abẹ́òkúta ń bí yìí. Olúbàrà ní extension bẹ́ẹ̀. Kábíyèsí Alake ní, kábíyèsí Ọ̀ṣilẹ̀, kábíyèsí Àgùrà, ó kábíyèsí Olówú ọba wa Professor Saka Adélọlá Mọ̀tẹ́nlọ́lá Olúyalé Òtílata Kéje àwọn ni wọ́n wà lórí àpèrè gẹ́gẹ́ bí Olówú báyìí. Àwọn Òwu àwọn náà ní extension bẹ́ẹ̀. Àwọn baálẹ̀ tí wọ́n fi jẹ́ bẹ́ẹ̀ táwọn bàbá yìí fi jẹ ni wọ́n pè ní baálẹ̀ Gbàlẹ́fà. Mo sọ nínú fọ́nrán kan tí mo ti gbé jáde lánàá. Mo ní àwọn baálẹ̀ Gbàlẹ́fà àwọn ló dàbí pé àwọn ààbọ̀ local government 6.5 ló wà ní Ẹ̀gbá traditional council of baálẹ̀. Local government 6.5
tó dẹ̀ jẹ́ pé nípínlẹ̀ Ògùn ẹni tó jẹ́ olórí pátápátá fún gbogbo àwọn baálẹ̀ nípínlẹ̀ Ògùn àwọn náà ni bàbá wa baálẹ̀ Julius Túnjí Fálọlá, àwọn ni wọ́n jẹ́ president gbogbo àwọn baálẹ̀ nípínlẹ̀ Ògùn. àwa ń rọ àwọn orí adé yìí ẹ má dàlúrú fún wa, pàápàá bàbá wa Olota ẹ má dàlúrú fún wa. a sì ń rọ ìjọba ìpínlẹ̀ Ògùn lábẹ́ gómìnà ìpínlẹ̀ Ògùn ọmọọba Adédàpọ̀ ọmọọba Abíọ́dún, bàbá wa Adédàpọ̀ Abíọ́dún, à ń rọ̀ yín ẹ bá wa gbé ìgbésẹ̀ lórí ẹ̀ ní kíákíá. ẹni tí ó mọ̀tàn kó mọ̀tàn. láàárín bóyá bí ọdún díẹ̀ sẹ́yìn náà kábíyèsí Olota yìí kan náà òun náà ti kọ́kọ́ jáde rí tó sọ wípé àwọn làwọn ní òkè àtà. tá a bá mọ̀tàn ká lọ mọ̀tàn. kábíyèsí ọba Aláǹlẹ́gẹ́ òun náà ti jáde nígbà kan rí pé àwọn ní òkè àtà. lóòótọ́ nígbà tí Àwórì ń bọ̀ àwọn ibì kan wà kéèyàn máa gbà kéèyàn tó dé ibi tó lọ. ibi àwọn ohun òrì sókè àtà stopover lẹ ní òkè àtà for 17 days ní àwọn bàbá ńlá yín fi ní stopover ní òkè àtà. tó túmọ̀ sí pé ibì kan ti ń jẹ́ òkè àtà kó tó di pé yìí tí ẹ gbàbẹ̀ rárá pé ní stopover gẹ́gẹ́ bí nǹkan tẹ́yìn náà sọ wípé òkè àtà ibi tẹ́ ẹ pè lókè àtà ó túmọ̀ sí pé ó ti lórúkọ tẹ́lẹ̀, ó ti exist. wọ́n kàn wá máa mú gbogbo ẹ̀ wọ́n wá máa dà pọ̀. ibi tí kò ń ṣẹlẹ̀ Àwórì ẹ tún ń fa ìlọmú baálẹ̀ fẹ́ lọ fi jẹ baálẹ̀ ńbẹ̀ tí baálẹ̀ dẹ̀ ti wà ńbẹ̀ kábíyèsí Aláké tilẹ̀ gbà ti fi baálẹ̀ jẹ́ ńbẹ̀. ètò yìí ò ń ṣe láti tàbùkù fún orí adé kankan, àtàbùkù orí adé, ṣùgbọ́n ohun tá à ń gbìyànjú àti ṣe ni pé ẹjẹ́ á máa rántí pé ìtàn òun náà ni èyí tẹ́ ẹ tún kọ sílẹ̀. bóyá dáadáa nìtàn tẹ́ ẹ ń kọ sílẹ̀, bóyá èyí tó kù díẹ̀ kẹ́ àtó ni. ẹjẹ́ á gbìyànjú ká bẹ̀rẹ̀ sí wọ́ ọ̀ṣẹ́. àwọn èyí tó ti ṣẹlẹ̀ tó fi jẹ́ wípé a fi gba àwọn òyìnbó láàyè láti kojú bọ nǹkan tí à ń ṣe, tí wọ́n fi dúdú tí wọ́n fi pe funfun fún wa. tó wá di pé àwọn òyìnbó gan pàápàá wọn ò wá fẹ́ ká mọ̀ nípa àṣà àti ìṣe wa mọ́. wọ́n wá mú àwọn ìṣẹ̀ṣe wa wọ́n lọ lò lọ́dọ̀ tí wọ́n ojú wa wá ń jà báyìí. ẹ̀yin ọba wa náà lẹ́fà á. tó ìwá jẹ́ pé nígbà táwọn òyìnbó náà máa wá dé wọ́n wá gbé ọgbọ́n wá, wọ́n náà wá colonize wa, wọ́n mú colonization wá. ta ni wọ́n wá colonize? ṣé jẹ́ ẹ̀yin ọba náà lẹ́fà á. ìmí ilẹ̀ tún ti ń dálẹ̀ yìí. ipò tí ẹ̀yin ọba tẹ́ wà táwọn ọba ládé wá wà kábíyèsí fún gbogbo orí adé, ètò yóò sí láti tàbùkù, ṣùgbọ́n máa dùn ní jọjọ tá a bá rí nǹkan tó bá fẹ́ máa fà á bí àléébù. Àyànlẹ́yẹ Wàlíù Adébáyọ̀ ẹ bá mi ṣíà ẹ̀, Ọláyínká Adémọ́lá ẹ̀yin náà ẹ bá mi ṣíà ẹ̀. tá a bá ra ohun tó bá fẹ́ máa tàbùkù, tó bá fẹ́ máa mú ẹrẹ̀ yìí bá ìran kóòtù òjíire, àwọn òyìnbó wá dé tán ẹ gbà wọ́n láàyè, wọ́n fi dúdú pe funfun fún yín. òun náà ló mú ìjọ yín tí wọ́n fi pààrọ̀ ìjọ ẹ̀yin ọba, tó wá jẹ́ pé àwọn olóṣèlú ló wá ń darí ẹ̀yin ọba gan àti ìjọ yín. wọ́n wá change ẹ̀ mọ́ yín lọ́wọ́, wọ́n sọ di governance, wọ́n náà wọ́n govern. ìgbà táwọn olóṣèlú wá ti wá bẹ̀rẹ̀ sí govern wa, ṣé ó wá yẹ kí ẹ̀yin ọba náà kó jẹ́ wípé ẹ̀ ní lè fi ọwọ́ síbi tó yẹ kọ́wọ́ gbé? bí nǹkan bá tiẹ̀ fẹ́ ṣẹlẹ̀ tá a bá mọ̀ dáadáa, tá a mọ̀ tán, tàbí tá a wò pé torí pé wọ́n fọ́ sí Adó-Odù Ọ̀tà, kí ló dé tá a pé àwọn orí adé tó kù? bàbá mo fẹ́ káwọn ẹni yìí náà máa pay homage fún mi. mo rò pé yẹn ló jẹ́ yẹ kó jọ̀rọ̀. Olúwọ̀tọ̀ yìí Ọlámilékan ẹnu ẹ̀ bá mi ṣe àì, ìtọ́ yẹ kó jọ̀rọ̀ nìyẹn. mo fẹ́ káwọn ẹni yìí náà máa pay homage fún mi, kì í ṣe pé ká fẹ́ fi agídí gba nǹkan tí ò ṣe tiwa. àwọn ẹ̀gbádò ló ní ilẹ̀ tá à ń sọ yìí.
àwọn Ẹ̀gbá lọ jagun níbẹ̀ ni Àwórì ò sí ń bẹ̀ rárá. Ìgbà táwọn Àwórì dé wọ́n ń gbà wọ́n mọ́ra ń bẹ̀ ni Ẹ̀gbádò ló níbẹ̀. Ẹ jẹ́ ń dá lé torí ìyí tá a tún sì fẹ́ mú wá torí pé a tún sì máa mú ẹ̀rí mi wá. Ẹ bá mi pín kẹ́ ẹ bá mi share ẹ̀. Ètò yìí ò sí láti tàbùkù orí adé kankan lẹ́ẹ̀kan sí mo tún sọ. Ṣùgbọ́n kí gbogbo wa pátápátá ká lè mọ̀ ká bá má dẹ̀ ṣìnà ohun nìyí tá a fi mélé ìwá ẹ má ṣeun gan-an àmọ́ lórí.